ojo te ba na to ta won enenu mu ani ni lati lo wa nbe ni lati nu gbe so wa mu me ni je oni ti mo mu mo to we lode ni okay ngba mo to nu mi ni lati lode ati an ti fi nkan tinu e okay oju mi wa se bi bi mo le le du ma gbe mama gba mi o mama je npa rin ajo mi ti ibi ti mo ti lo se atenu ti mo gba lo na kan Ti ma gbo mi mu o si